náà àbáyọ kankan. Luther continue. This is so pathetic. Lánà, bravo. Kí ni ìyàwó rẹ̀ tó ń wí? Ìfẹ́ ìbò kàánú wa ni. Gbogbo náà là ń dárò ara wa o. Gbogbo là ń dárò ara wa. Kì í kúkú ṣe pé àmọ̀ mọ̀ ṣe ń dá ń ṣe. Àmọ̀ lánàá. Mo borí ìyá rẹ̀ bẹ̀ ọ́ o. Mo bí ìyá rẹ̀ bẹ̀ ọ́ o. Ọmọbìnrin wọ́n ṣọ́ọ̀ṣì tí ẹ bá ti ń gbàdúrà tì í jẹ́ àbí mọ́sáàsì táwọn àfáà ńláńlá gidi bá wà mú lọ o. N tó ń ṣe wáyé ò tún gbọ́dọ̀ yàdọ̀ díẹ̀ o. Dákun o. Orígbó ni wọ́n ti sẹ̀ ló kọ́ mọ́ dàbí tiwa o. Àmì ọ̀tún rẹ̀ o. Ẹ̀mí ọ̀hún ló yọjú yìí o. Ẹ̀mí kí ni? Àmì ló mọ̀ délé bóyá rẹ̀ fọ́n sí láàárọ̀ ẹ̀kọ́ ọ̀pọ̀ péye. Tẹ́lẹ̀ náà gan ni ẹ káàárọ̀.